Inti a fe bara wa so, ohun na ni ta npe ni zakati itunu awe ta mo si jaka. Alakoko ire to gba awe. Bawo lo se fe fo awe re mo kuro ni bi awon abuku abi awon kudie kudie to wa nbe. Alakoko niyan. Elekeji, bawo lo se fe dun awon alaini, awon atewo gbogbore. Bawo lo se fe dun won nu ka won na le dunu ni jo odun gege bi won na se dunu njo na. Bawo lo se fe dun won nu. Wa ronu si ora nabi wa Muhammad a fe so yi won ni agba wa lati odo mo Abbas kolon ba yo ni sawon mejeji o so ba wi pe o ni anabi wa Muhammad ike olorun ati olorun ko ma ba o se zakatu itunu awe tin se jaka o se lorun yan fun awa muslimi ko ma je ifomo fun en to gba awe gbo awa ta gba awe ko ma fo wa mo ko ni bi awon isokuso abi awon iwi kuwi ko ma fo wa mo nbe ati se ninu awe bakan na ko si ma je jije onje fun gbogbo awon alaini awon atewo gbore zakati itunu awe yi ta mo si jaka yi awon yan ni o awon yan lo je fun gbogbo muslimi ba pata ko yan fun ra e to ba yan fun ra e tan yo si yan fun gbogbo awon to ba je family e to se pe ni ohun lo n gbo bukata awon abi ka ni ohun ni bukata awon je awon yan le lori gege bi iyawo e ati awon omo e yo yan tara ti e yo si yan fun kokan ninu awon ta wi won yi majemu ti o fi yan kini zakati yen jaka yi ohun ni pe tin to ni o ti to ba tayo nton ni bukata si atohun ati yawo atawon omo nijo odun ti onje to wa lowo won to se pe ni nton ni bukata si lati je o se kini nton ni o po koja nton ni bukata si nijo na yo yan jaka yo yan zakatul fitr njo na a se ni majemu ni bi zakatul fitr pe ko je pe eyan kan to je olowo ni to je pe owo e ti de ipele kan a se le majemu gege bo se je majemu ti zakati itolodun zakati ti fitr to je ti tunu awe ko n se tu lati ni ki yan je olowo to je pe owo e ti wo ni sub la odiwon ta wa se lorun yan to je tu lati fun enikokan ti o yan nijo odun to nse zakati itunu awe ohun na ni kini jaka ti lagba wa npe ni sa yo yan kini o won sinu e ohun na ni onje ti awon ara ilu ba nje gege bi rice abi dabi dun abewa abi gari abi nkankan be eleyi agba wa latodo omo umo kolon ba yonu si atun ati baba re o so ba wi pe o ni anabi wa muhammad kelo ati lolon ko ma ba o se zakatul fitr ti nse jaka itunu awe o se lorun yan ko ma je sa kan ti nse jaka kan ninu dabidun ni abi flower ni abi to ba jo ko ma je yo kan ko ma jo ran yan eleyi jo ran yan fun eru ati omo labi atokunrin atobirin atomode ati agba ninu gbogbo kini gbogbo awa muslimi anabi se pase bakan na pe an lati yan zakati iyen jaka an lati yan siwaju ki a to jade lo ki run odun ni ti orun ijo ti awe ba pari ba ti wo lati irole to run ti wo awe je 29 ni abi awe odun na je 30 ti orun je na ba ti wo ni jaka itunu awe ti di orun yan fun yan lati yan iyen ni pe ojo odun kola irole odun kola ni jaka ti di awon yan fun yan lati yan sugbon e to fi nlo laju ohun na ni pe kini ki yan yan ki eyan to lo kirun ni ijo odun iyen lo se kini lo fi nlo laju lo daju sugbon ko je sin to buru ko sin to buru bi ki yan yan siwaju ijo odun pelu jo pe to odun ba ku ojo kan abo ku ojo meji ko sin to buru ti yan ba yan jaka e lasiko na iyen ni pe ale ti Ramadan ba di 28 tori pe Ramadan gba mi yo ma je 29 gba mi yo de ma je 30 sugbon ko to keyan sun zakatul fitr jaka itunu awe keyan wa sun si eyin iran odun ko to ka se be enikeni ti o ba yan jaka yi nijo odun o ti dese niyan o ayafi ku se pe ni o ni awijare kan abi o ni excuse kan to fi se kini ti o fi yan nijo odun na to ba de ko ba de ti ri bayi o ti di tulasi fun ko se kini ko san pada ko san fun di eleyi eyin eyan mi e je atara sasa pelu iyonu ki a ma se kini ki a ma yan jaka itunu awe ka ma yan
pẹ̀lú ìyọnú àti ìdùnnú àti èrò kan sí ẹ̀san láti ọ̀dọ̀ Ọlọ́run Baba Alekiola. Ọlọ́run Baba Alekiola ń sọ báyìí nínú Al-Qur'an báyìí wípé ya ayyuhal ladhina amanu anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya yawmun la bay'un fihi wa la khullatun wa la shafa'a wal kafiruna humu dhalimun. Ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run sọ pé òun pe gbogbo àwa olùgbàgbọ́ òdodo, Ọlọ́run pè yín pé kí ni ẹ máa náwó nínú tèmi Ọlọ́run bá ṣe fún yín níjẹ àti mímu Zakah ti mo ni e ma yan siwaju ki ijo gbende alikiyamo to de je to se pe ni katakara ko ni wulo mo ore ko ni si ore kankan lanfani isipe na o ni se kini ko ni wulo awon keferi awon ni alabosi.